sáré ṣe báyìí nítorí ẹnìkan mi nítorí orí adé o kábíyèsí ọba Ìjẹ̀ṣà àti mórí balẹ̀ lọ́dọ̀ ẹ̀yìn ó yá aládùúkẹ́ sóní báńdélé ibẹ̀ lẹ́sẹ̀ kan ní Ìjẹ̀ṣà tó gúnra lọ́mọ gbọ́ tí kalẹ̀ mọ́ bí. Ìjẹ̀ṣà ó ṣeré ọmọ lílẹ̀ òbí ẹ̀yin lọ́mọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni àwọlẹ́ o Ìjẹ̀ṣà ló sì ń tòlótòló ẹ̀rú bàbá yín ló sì ń pẹ́pẹ́yẹ Ìjẹ̀ṣà orídì ìsáná Ìjẹ̀ṣà orídì ìsáná ilé lẹ́wọ́ wá yín tí mú náà oko. àwọn ọlọ́mọ lóbì kan wá wá tiri wá o àwọn ọlọ́mọ lóbì kan wọ́n tiri wá ọwọ́ obì tó dára wọ̀ sápò ẹni èyí tí ó dára wọ̀ sínú gbó ẹranko ní gbárọ́ mú jẹ bàbá wọn gangan ni. òkèké ní sàsọ wọn lóde ìgbàjọ ọgọdọ tí omi lásẹ̀yìn Ìjẹ̀ṣà èyí tó bá sí lọ́jà ni òrà wálé fún mi kiri òun fi dó yeye èkúrú mọ́ níye. àyè dúró lóye ká dìran Ìjẹ̀ṣà bàbá ta ni ó dúró lóye kó dìran bàbá tó bí ẹ̀yin lọ́mọ ogun torí kan ogun jáwúṣá ogun torí òbí wọn já Ìjẹ̀ṣà ìjọ ogun jáwúṣá ogun kó kan ìjọgun já Ìjẹ̀ṣà wọn lè mú bí bàbá ẹ̀yin lọ ó yá mọ̀ pé má bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ má bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ kárí ọ̀la kárí ọ̀la má bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ má bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ kárí ọ̀la má bá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. ó yá Ìjẹ̀ṣà rí arógun yọ Ìjẹ̀ṣà rí arógun yọ èsì ọ̀gbọ́dọ̀ fọwọ́ ká mọ́ bọ̀kan. Ìjẹ̀ṣà rí arógun yọ Ìbọ̀lá Ìjẹ̀ṣà rí arógun yọ èsì ọ̀gbọ́dọ̀ fọwọ́ ká mọ́ bọ̀kan. ó yá mọ̀ pé òkè èsì àbòdè ara ni ọ̀nì àbòdè ó yá àdùkẹ́ bòdè. ara mi àbòdè.